Jésù ìsọmọ Lárúbáwá kì í sì ìsọmọ Yorùbá, kì í sọmọ Amẹ́ríkà, kì í sọmọ England. So ti yé yín, ọmọ Ísírẹ́lì ni. Tá a bá ń sọ̀rọ̀ gbàgbọ́, táwọn ọmọ Yorùbá bá ń sọ pé ẹ máa kàtàn ìlú òǹlù, Ọlọ́run Ísírẹ́lì, kíní kankan Ọlọ́run àwọn èèbó lẹ́yìn kí Ọlọ́run yìí sọ Ọlọ́run àwọn èèbó, Ọlọ́run gbogbo ayé ni, ṣùgbọ́n Ísírẹ́lì ló bá ṣe. Nígbà tí ó gòkè lọ kúrò láyé, kò gòkè kúrò lókè ràgbèjì, kò bọ́ sí tolómi, kì í sórí òkè rí o, kì í ṣe tolúmọ, kì í ṣe ti Kilimanjaro, kì í ṣe tòkè páàdì sókè tí ẹ mẹ́ ń páàdì ní, tàbí òkè sápàtì irọ́. Tẹ́rí ẹ̀sìn àtòṣèlú ọmọ ìyá kan ni wọ́n, ìṣùlọ́ ń bẹ́ ń díẹ̀. Ìyá bá ti bẹ́ lómi sọ̀rọ̀ kínní ìwọ̀n sọ pé ọ̀rọ̀ fáńkọ́ ká ní ẹ má sọ̀rọ̀ játijàti lẹ́nu, à ń sọ̀rọ̀ ojúlówó, à ń sọ̀rọ̀ ọ̀fà sórí ẹ̀kú ni. Ìjọba Jésù èsì ìjọba olóṣèlú, ọba ni yóò wá jọba lórí gbogbo ayé. Ṣé ẹ rí Jerúsálẹ́mù yẹn ni ó dé sí.